Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. We welcome our dear viewers to our studio today. This is Nasfat Oyo Zone 1 studio here in Samanda, Ibadan. We welcome you once again. We say Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. We are also wishing you a Ramadan Kareem. We pray to Almighty Allah to accept all our deeds as an act of ibadah. My name is Olashupo Tajudeen Olalekan, and I am going to be your anchor for today's program. Today in the studio, I have with me one of the National Executive Officer of Nasfat. One of the National Executive of Nasfat. I said one of the Nasfat, right here in your studio at Samanda here in Ibadan. Today, some of the questions that our members are always waiting to ask the National Executive Officers, we are going to get justice to some of those questions today. Not to waste our time, I would like to introduce my guest. Brother, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. It is nice to have you in our studio. MashaAllah. We welcome you. Thank you very much. Not to waste our viewers' time, can you please quickly introduce yourself to our dear viewers at home? Alhamdulillah, my name is Abdul Kabir Raji. I'm the Nasfat Youth Secretary. Okay, can you tell us about where you come from and what you do as the youth secretary? If people look at us, people, our dear viewers are looking at watching us from home, they want to know who you are, what you do, the kind of pedigree of the people that are executive in Nasfat. Okay, so Kabir Raji is a geologist by profession, and I'm married with kids. I hail from Ofra in Kwara State, in the same state where I started my Nasfat career. I call it Nasfat career because it's been a very long journey and it's been a very awesome journey. As a youth in Nasfat, I've tried as much as possible to give my own best quota to see to the development of Nasfat, to the development of Muslim Ummah in general through Nasfat, and God has been blessing us for that. As a national executive member, my duty is to see to direct the affairs of the Nasfat Youth Wing, both home and abroad, proper coordination of our programs according to the constitution of the society and according to the guidelines of the Youth Wing, and also to see to effective communication and program implementation of Nasfat youth activities. Well, thank you very much, Mr. Hamim. I want you to tell our dear viewers, youth. What can you say about the youth? Generally, and let's relate it with Nasfat. Okay, so generally, a youth is a stage in life where people experience a lot of things. And the good thing is, if Allah keeps your life and you witness your youthful age, you need to use it wisely, because this is a period where you get a lot of opportunities. This is a period where you get to take decisions on your own, and this is a period where you get to determine how your life would look like going forward. So the youth is an integral part of the society. By virtue of population and demography of the country and of the world, the youth makes up the larger percentage of our population. And so that tells you that whatever we need to achieve in this world, the youth is an integral part of making it happen. So be it politics, be it
social integration, be it finances, be it education or whatever, the youth remains a key integral part of it. So relating this to Nasfat as an organization, the youth in Nasfat has been drivers and pilots of a lot of innovative ideas in Nasfat. And it's been good. We've had so many things that have been introduced to Nasfat by the youth. We've had so many programs that were taken over by the youth in Nasfat. And the youth in Nasfat have been at the forefront of promoting the core values of Nasfat. Core values of Nasfat to the world. And this has been seen from programs and projects that goes around in various branches of our youth wing across the country, both within and outside the country. Okay. I mean, like I said, that a lot of our viewers at home, we want to know, looking at the size of Nasfat and what Nasfat is known for, and from what you said now, that the core value of the society, putting you as a national admin must be a very, very, very huge, must be a very apparent task when they are picking a national admin for somebody who is going to sell that will hold implementations of Nasfat. Tell our viewers at home, how did you emerge as a national admin? Okay, so how I emerge as a national admin, I must say that it is Allah that gives position, and He gives position to whom He wills. So how I emerge as a national admin is the will of Allah. That's the first thing. But again, I must give credit and kudos to officers in Nasfat. Is strictly based on the Quran and the Sunnah of the Prophet in the laid down rules and regulations. So it's been good, and Allah has been me as the national admin of Nasfat when we've been moving on with a lot of programs. The youth wing have come to limelight, and the youth wing have started taking up responsibilities from the society at the national level. And so the tenure of the past administration was ending, and we were nominated to be the youth secretary. We passed through the Shura committee and the selection processes, and all verifications were done, and as Allah will want it, I was selected as the youth secretary. But one very good thing with the selection process we have in Nasfat and in the youth wing is that it's not an election, okay, but a selection. And we have several nominations, of which everybody that gets to the Shura committee is a potential leader and also is a potential executive member that serves in that ESCO. Now, you may not serve in the executive as an executive member, but you could serve other committees with the same executive. Okay. So not just the national admin now, but for every other officers. Once you have been nominated to pass through the Shura exercise of Nasfat, before you are nominated, definitely people have seen the potential in you. So once you are nominated and you pass through the Shura, you are a potential executive member and also a potential national working committee member in Nasfat. So the process has been very good. And okay, if I can understand the way you have answered the question, sir, you let us realize that if anybody is being nominated for any office in Nasfat, the person must be a very good person that has leadership skill. Are you telling our viewers at home that what Nasfat do aside the Dawa, they also train people? Okay, so Nasfat stands on a tree tripod at the moment. Okay. And we are focusing on these three things. Okay. The first is knowledge. Knowledge. Yeah, and the knowledge because we need to seek knowledge. The Prophet ﷺ reported in one of his hadiths that you seek knowledge from cradle to grave. In another narration, he said, seek for knowledge even though it means you traveling to China. And you look at the distance between Makkah and China.
China at that time. It's a very long journey. Yeah. So knowledge is key for us. So what we do as a society is to impart knowledge on our members and society. The second fact there is spiritual upliftment. Spiritual upliftment. Yes. Okay. So we'll do a lot of prayers, and we'll do a lot of spiritual engagement for our members. We'll do prayers, we'll do tahajjud, we do as-salat, and many other things that we do. The third tripod we stand on is on dawah. Yes. Okay. And the dawah aspect, what is dawah? Dawah is so simple. It's just calling people to what is good and refraining them from what is bad. So as a society, we are doing dawah. Like an evangelism. Yeah, we're a dawah society. And so part of these three things are interwoven. Okay. So we take dawah, knowledge, and spirituality together at the same time in every of our activities. You will agree with me that at the moment, this year, we have set a target to train 2,000 Nasfat members on Islamic Dawah methodology. 2,000? Yeah. How is the society going to go about that? Yeah, so it's so simple. In the past, we've trained more than 2,000. We started this a very long time ago, but to create more impact and make it easy for people to also gain knowledge. So it aligns the Dawah training activities of the society. Okay. And so we do this zone by zone in every month. So as I speak to you now, for those who want to already add the first Dawah training this year, Okay. it's also interesting to know that the youth had 26% participation in this Dawah training. And the next zone will be going to the FCT, which will be coming up in May, immediately after the Ramadan. And up till December, we have close to 12 zones that has already fixed dates for 12 this. zones? Yeah, for this Dawah training. And in each of these zones, our target is not to train less than 300 people. Okay. So you can see by December this year, inshallah, we will be surpassing our target of 2,000. Alhamdulillah. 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 Thank God for Nasfat for coming up with all these innovations. And we pray to Almighty Allah to continue to strengthen the society. From your introduction, you said you are from FCT, and we know Nasfat to be everywhere in the world. How are you managing the youth work? Alhamdulillah, Vladimir. As a national officer. Okay, let me make it two questions now. Okay. How are you managing the youth wing, and what are your plans for the 2 years that you are going to be the army for Nasfat? Okay, so as a national officer, before you take up responsibility, you know what is at stake and what you're going there to do. Okay. So whether I'm in FCT, whether I'm in Lagos, whether I'm in Canada, whether I'm in the UK, Nasfat is everywhere and Nasfat is one. So it doesn't matter where I operate from, but what value are we giving to the society is what is paramount, and what sacrifice can we give. So operating from the FCT has been so seamless, and we've enjoyed a lot of things. Nasfat is not a society that is localized. It's an international brand. So we relate as if we're in a single room, thanks to technology and thanks to also knowledge that we've had around this. For the next 2 years, inshallah ta'ala, we're going to be putting our attention strictly on implementing the strategic document of the society. Strategic document of the society? Yes. So in September last year, the society had a strategic retreat here in Ibadan, and we came up with a 5-year strategic plan for the society. So in the next 2 years, we want to see how we're going to implement some things from this document, which is very germane to us as a society, which is very germane to us as youth. And to the light of this, we'll be strengthening some of our programs, okay, like the
Nasfat Youth Conference program. Okay. We'll also be strengthening our Nasfat Games program. Nasfat Game. Yeah. Okay. Yes. We'll also be strengthening our training programs. So in the youth wing, we have the self-development training programs that we do. Self-development training. Exactly. So this is meant to train the youth on professional development, on technology, entrepreneurship, and what have you. You know, this is meant to improve the quality of Muslim youth. So we'll be strengthening these programs. Also be strengthening our Dawah programs. Like I did tell that we're going to be having the Dawah training all through the zones in this year, and the youth wing through the national head of Dawah and all the zonal head of Dawahs and the zonal coordinators of the youth wing will be putting up their youth members out to join with the women wing and every other committees of Nasfat to see that we train them on the Islamic Dawah methodology this year. Also, part of what we'll also be looking at in this year is training leaders. Okay. Our zonal leaders, our branch leaders, and the youth wing, we're going to do effective training for them on leadership rules. How do you manage a non-profit Islamic organization? So it's not just non-profit, it's also Islamic, because they're in a very jamming period at this moment. You know, so we'll also be training them on that training of our leaders, inshallah. Alhamdulillah, because of our time, you made mention of 3 things when you are addressing our viewers at home. You talked about the national conference, the Nasfat Games, and leadership training. Can you tell us the brief things about all these 3 programs? Okay, so the Nasfat National Youth Conference is an annual program of the youth wing that brings the youth together. Okay. And we've been having this since 2002. We had the first one in Yaba in Lagos. From Yaba we moved to Ikorodu, and from Ikorodu we moved out of Lagos to Kaduna, and ever since then we've been going around the federation and taking our conferences from one state to the other. So this year, inshallah, we're going to be having the conference in Ilorin. That's Kwara State. In Kwara State, yeah. And the theme for this year's conference is remodeling leadership. Remodeling leadership. Yes. So why do we want to remodel leadership? Is this the right time to remodel leadership? If you ask me, I will tell you yes. A lot of things are centers around leadership that we need to remodel, especially within the youth. So this we're going to be addressing. Okay. Is that also part of what you are going to do about the leadership training that we're talking about? Yeah, so we're going to be partnering with several leadership organizations to train our members. It's also part of what we'll be doing in terms of leadership training. But we're not limiting it to it. We are taking our leadership training even to the zones, just like we are taking the Dawah training to the zones. Okay. So does it mean that the youth, you also partner with other committees or other organizations? The youth works with all committees in Nasfat. Okay. Nasfat doesn't work in isolation. We have Women Connect with Youth, we have Mission Board Connect with Youth, we have the Council of Elders connecting with youth, you know, all committees. And for every committee in Nasfat, you have the youth representing in that committee. Is that part of the succession plan of the society? Of course, it's part of the succession plan of the society to train the youth to take over positions in the society. So a youth that has been in security committee learn through the rank and in no time becomes the security secretary of the zone or of the branch or even at the national level. A youth that works together with the women wing goes through the rank and becomes the women affairs secretary of the branch. So we're looking at places stages where we train our amiras to become future women affairs secretaries, our HODs become future missionaries. So, and that we're already achieving. I'm very impressed with what is happening in Oyo Zone. At our meeting with the mission board, got to know that we have more than 8 of the youth head of Dawas already migrated into the mission board. Oyo is there to set the pace.
That's why we are paid status, sir. But this is also happening in other states. Alhamdulillah, alhamdulillah. As a national officer, can you tell us when Nasfat is moving to HIKMAH? When Nasfat is moving to HIKMAH? Very soon. Very soon. What is the level of the preparation moving? So as you can see, this present neck, we have two major things that we concentrate on. Okay. Aside from other things that we do. Okay. The two babies of Nasfat. One is the Fountain University. Fountain University? Yes, in Oshogo. And the second one is the HIKMAH mosque. Okay. Now the HIKMAH mosque is a highly capital intensive project. It's about 2.5 billion naira initial cost that we are working on, and the mosque itself is close to a little above 50% completion, and we are hopeful that we will not just concentrate on the mosque alone. We want to concentrate on the HIKMAH Islamic Center that will have hospitals, parks and recreation, a lot of things, residential area, banks and other things too. So we discussing this under the National Projects Committee to see how we could string up development in that land, not relenting on our contributions to the mosque. Yeah. Okay, if our viewers are watching at home, is Nasfat accepting people to donate towards the mosque, or it's what we generate within the society? No, of course, we are open to donations. Okay. So we are open to donations. But the very important thing with Nasfat is Nasfat don't just take donations from anybody, but we are open to donations. So we have even non-Nasfat members have supported us in the past and are still supporting us. This we acknowledge. Organizations, individuals are those that support us to achieve this project. So we are open to donations. I mean, we say thank you for coming to our studio. Thank you so much. We hope when next we invite you, you are going to be here too. Mashallah. Because of our time, I would love you to talk a little bit about Nasfat Games. Just a few seconds. Okay, so Nasfat Games is an biannual event that we do for Nasfat, and this is meant to promote sport, activity, unity among the youth. We had the second edition in Fountain University, and this third next year, inshallah, also in Fountain University. Our key mission for the Nasfat Games, one is to develop grassroots sports among our members. Okay. And two is to promote the visibility of Fountain University to Nigerians and beyond. Alhamdulillah, viewers at home, you heard it from the National Amir. I'm sure some of the questions that you are always wanting to ask our people, that has done justice to them. We say thank you for watching us, and we appreciate you for your time. We pray to Almighty Allah to accept all our deeds as an act of ibadah. Once again, I say Ramadan Kareem to our viewers at home. Assalamu alaikum. Allahu Latif, tàbá lọ níwájú Olúwàjà ara láàánú, tàbá tó ń bọ̀ lẹ́yìn dákúnjà ara láránṣẹ́ lórí iṣẹ́ wa Olúwàjà ara láàánú, lórí àwọn ọmọ Olúwàjà ara láránṣẹ́, kódà lójú oorun Ọlọ́run jà ara láàánú. Ó ti kù mẹ́ta, ó ti kù méjì, ẹyọ kan tó kúrẹ́ o. Allahu Latifu, la ilaha illallah wala. Allahu Latifu, la ilaha illallah wala. ومن شرور أنفسنا ومن سيئات أعمالنا ما يهد الله فلا مضل له وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله الحمد لله الذي أحيانا بعد ما أماتنا وإليه النشور الحمد لله حمدا الحمد لله شكرا الحمد لله رب العالمين. All praise to Allah, the Lord of the universe, the omnipotent, the omniscient, the King of all kings, the first and the last, the majesty, the warrior, the invisible, the creator of all creatures.
the giver and taker of all souls. May the peace and blessing of Allah be upon the noble Prophet Muhammad sallallahu alaihi wasallam, his household, his wife, and the companion of Muhammad sallallahu alaihi wasallam to the day of Qiyamah. Aki ẹ̀yin jọmọ́ tí ẹ ti ń wò wá ní àti àárọ̀. Aki wa kú ọdún Idul Fitri tí ó wọlé. Abẹ́ Ọlọ́run fún ẹnì kọ̀ọ̀kan wá pé àwẹ̀ Ramadan eléyìí tí àgbà yìí kọ́ Ọlọ́run kó má fi ṣe àgbàmọ́ fún ẹnì kọ̀ọ̀kan wa. Lábẹ́ bẹ́ẹ̀ bí a ṣe ti mọ̀, ètò yín ètò wa òun náà ni BAHRUL HIKMAH, ètò tí ó ti ń wáyé láti ìgbà tí àwẹ̀ ti bẹ̀rẹ̀, tí ó ti jẹ́ pé ìgbà tí àwẹ̀ ti jẹ́ ayọ̀ kan láti bẹ̀rẹ̀ lójoojúmọ́ tó fi wá débi tí ó dé. Àwa bẹ̀ Ọlọ́run ọba pé àwẹ̀ eléyìí tá fẹ́ gbà yìí, Ọlọ́run má ṣe ní àgbàmọ́ fún ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run má ṣe ní àgbàmọ́ fún ẹnì kọ̀ọ̀kan. Abala ilé tí a wà yìí gẹ́gẹ́ bá ṣe mọ̀, òun náà ni tí àwọn àfáà wa tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti fún wa ní tafsir al-Quran, èyí tó jẹ́ pé òun ni a máa fi ṣe kíni, la máa fi káàdì ètò títí ọdún ilẹ̀ tí a fi sọ̀rọ̀ títí di ọdún tó ń bọ̀. Bọ̀ ìyẹn ò sọ wípé Ramadan tí a bá ti parí ilé báyìí, BAHRUL HIKMAH sì máa tẹ̀síwájú inshallah rahman ní every Friday tí a ṣe máa ń ṣe. Tó bá ti wá di iléyá, tí iléyá bá ti kú gẹ́gẹ́rẹ́ tó báyìí, a tún continue ní ojoojúmọ́ tá a máa ń ṣe. Ustaz wa àfáà tí wọ́n máa bá wa sọ̀rọ̀ lénìí, àwọn náà ni Fadilat Sheikh Al-Imam Ali Abdulhamid Akuru. Àwọn ni head of dawa fún Nasfat Oyo Zone 1. Ohun tí wọ́n máa bá wa sọ̀rọ̀ lé lórí òun náà ni and what next after Ramadan. Kí ni ó ṣẹ́kù lẹ́yìn Ramadan? Ṣé bí inú wa ṣe ń dùn pé Ramadan ti lọ, ṣé bẹ́ẹ̀ náà ni gbogbo iṣẹ́ olóore, ṣé bẹ́ẹ̀ náà ló lọ? Ṣé bẹ́ẹ̀ náà ni ìrun lọ ni? Ṣé bẹ́ẹ̀ náà ni àwẹ̀ lọ? Ṣé bẹ́ẹ̀ ni nọ́fìlà lọ? Ṣé bẹ́ẹ̀ ni Kùránì kíké? Ṣé bẹ́ẹ̀ ló lọ ni? Àfáà wa wọ́n bá wa yànnàná ní dáadáa ohun tí a máa ṣe lẹ́yìn Ramadan tó fi jẹ́ pé gbogbo ọgbọ̀n ọjọ́ tá a ti fi gbààwẹ̀ yìí kò kàn ní lọ lófo, kò kàn ní lọ lásán. Abẹ́ náà ọba fún ẹnì kọ̀ọ̀kan wá pé àwọn eléyìí tí a gbà yìí kọ́lọ́ má jẹ́ kó lọ lásán, kọ́lọ́ má dàlú aláyà, kọ́lọ́ gbà ní ẹ̀san fún ẹnì kọ̀ọ̀kan wa. Bismillah afa. Ẹ ṣé atọ́kùn. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu. Alhamdulillahi rabbil alamin. Wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi wa sallim tasliman kathira. Amma ba'du. Ayyuha al-ikhwatu wal akhawat. Aqulu assalamu alaikum aidan wa rahmatullahi wa barakatuhu. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu. A dúpẹ́ fún Ọlọ́run. Alhamdulillah. A ṣe ìkẹ́gbẹ̀ fún ṣẹlá Muhammad sallallahu ta'ala alaihi wasallam. Torí tí ìbá ṣe ànábì ni gbogbo ohun tí a ń ṣe láyé wa tá wà yìí alẹ́mọ̀dá àwọn kan mọ̀. Ṣùgbọ́n Ọlọ́run mú Muhammad sallallahu alaihi wasallam wá láti wá tọ́ wa sọ́nà. Bákan náà láti wá fọ̀nà mọ̀ wá níbo làágbà tá fi sórí rẹ̀. Eléyìí ló wá fà tí ó wá fi ń gba Ramadan pẹ̀lú ẹ̀mí Qur'an al-Karim. Ọlọ́run bá sọ̀kalẹ̀ ẹgbà ọ̀rọ̀ yìí náà Qur'an al-Karim ní Suratu Baqara. Olúwa ní pé shahr Ramadan alladhi unzila fihi al-Qur'an. Ẹ̀rí Ọlọ́run bá ń sọ fún wa pé inú Ramadan la sọ al-Qur'an kalẹ̀. Ṣé bẹ́ẹ̀ náà ni? Bẹ́ẹ̀ ni, torí pé nínú oṣù yìí ni ọba Ta'ala ló sọ Qur'anu kalẹ̀ fún ṣẹlá Muhammad sallallahu alaihi wasallam. Bóyá kó ti ń sọ ọ́ bọ̀ wá láti ìgbà tí Sha'ban tó ti dé. Sha'ban wọ́n ń sọ kalẹ̀ fún títí tó fi wọnú Ramadan. Naam, ẹ̀yin jama, a rí wípé nígbàtí ọ̀rọ̀ yìí, nígbàtí ìṣẹ̀lẹ̀ yìí bẹ̀rẹ̀, Ọlọ́run bá lékè ọlá ó ń ṣàlàyé àwọn ọ̀rọ̀ fún oníṣẹ́lá Muhammad sallallahu alaihi wasallam nípa wípé bó lẹ́ ṣe gbààwẹ̀. Ànábì ní wípé sumu li ru'yatihi waftiru li ru'yatihi. Ẹ gbààwẹ̀ nígbàtí ẹ bá ti rí ìlétésù. Bákan náà ẹ wá ṣínu nígbà bá ti gbọ́ pé wọ́n ṣe kí ni o, wọ́n ti rí ìlétésù. Ẹ̀yin èèyàn,
nígbàtí à ń retí pé a fẹ́ lọ kírun Eidil Fitri ṣé mọ̀ pé gbogbo nǹkan tá ń ṣe ní Ramadan gbogbo tá ń ṣe ń bẹ nínú ẹ̀ pátá à ń ṣe tìláwà ni à ń ṣe náfìlà ni à ń ṣe kìyàmù léèlú ni à ń ṣe tàhájùdì ni gbogbo àwọn nǹkan wọ̀nyí tí à ń ṣe yìí nígbà tí Ramadan náà wá ń tẹsẹ̀ bodò báyìí ṣé ó ti wá tán náà nù ni ṣé à ní nǹkan mìíràn tó lè ṣe mọ́ kò tí ì tán ó tún ṣẹ́kù àwọn iṣẹ́ olóore tá à ń pè wọ́n ní al-a'malul khayr ba'da Ramadan àwọn iṣẹ́ olóore téèyàn máa ń ṣe nígbà tí ó sì Ramadan mọ́. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó wá yànnàná àwọn àlàyé kan pàápàá jùlọ nípa àwọn ànábì Ọlọ́run tó ti ṣáájú rẹ̀ kọjá bí àwọn wo bí ànábì Adam alayhi salatu wassalam, ànábì Nuhu alayhi salatu wassalam, ànábì Ibrahim alayhi salatu wassalam, ànábì Musa alayhi salatu wassalam, Isa alayhi salatu wassalam. Gbogbo wọn pátá yìí ni wọ́n ń ṣe ìyànràn nípa pé Ádámà, Ibrahim tó jẹ́ Khalilullah, Musa tó jẹ́ Kalamullah, Isa tó jẹ́ Ruhullah. Gbogbo àwọn èèyàn wọ̀nyí, àwọn ànábì wọ̀nyí wọ́n ń ṣe ìyànràn. Ànábì wa sọ yí pé gbogbo ìyànràn tí wọ́n ń ṣe gbogbo tó fi ń ròyìn ara wọn yìí ń bẹ lára wọn ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ẹ̀yin àsáwò báwo ló ṣe wá jẹ́ nínú ẹni tí yóò kọ́kọ́ ṣèfà tí ó gba ìpẹ̀ ẹrú níwájú Ọlọ́run ni ànábì wa ká ṣe lé ní. Nínú ẹni tí Ọlọ́run bá alékẹ́ ọlápọ́n léjù ní sánmà àtilẹ̀ òní ànábì wa ká ṣe léjì. Nínú ẹni tí Ọlọ́run bá Ta'ala tí yóò gbé ojú àánú wò òní ànábì wa ká ṣe lẹ́ta. Bẹ́ẹ̀ náà wá ní wípé ẹni tí ọpẹ́ pọ̀ lẹ́nu rẹ̀ jù tó lóyún ọpẹ́ sínú tọ́pẹ́ wá pọ̀ lẹ́nu ẹ̀ jù tí wà ń dúpẹ́ ju àwọn tó ṣáájú ẹ̀ lọ l'Ànábì sallallahu alaihi wasallam. Eléyìí ló fà á fún àwa Ramadan tó fẹ́ parí kódà mo tiẹ̀ bá ìjọ Nasfat bá wọn dúpẹ́ pọ̀ jù látòrí olórí oko káfàtàn pírẹsidẹ́ǹtì wa bàbá wa Oníkẹ́ káfíwá sí zone bàbá wa Adékílékún àwọn bàbá wa Báyọ̀ Abdulaziz àtàwọn asọmọgbé wọn tó fi wá ka àwọn ọ̀dọ́ ẹ̀ka ọ̀tọ̀dọ́ lọ́yọ̀ state yìí. Mo bá wọn dúpẹ́ pọ̀ pé wọ́n gbérú ètò báyìí kalẹ̀ kí ètò yìí kó sì máa lọ nírọwọ́rọsẹ̀ tí ó fi máa jẹ́ àǹfààní fún àtàjẹ́ àlùmà lẹ́yìn ṣẹlá Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Ayọ̀rúsí Ọlọ́run a rí wípé ìròyìn tá à ń sọ́bọ̀ alẹ́ kan gbogbo àwọn ìyẹ̀ràn táwọn ẹni ìṣáájú ń yẹ̀ràn àwọn ànábì Ọlọ́run tó ṣáájú ànábì tí ń yẹ̀ràn Ọlọ́run wá kó gbọ́ ẹ̀lẹ́ oúnṣẹ́lá mùsùlùmí wá kó lè lọ́wọ́ pé ìwọ nìkan náà ni a kó gbọ́ àwọn nǹkan yìí fún. Alhamdulillah láàfin wá rí wípé Ramadan ló ti ń lọ yìí ó kù láàrin bí ìṣẹ́jú mélòó kan àbíkọ́ tó pé wákàtí mélòó kan tí yóò fi tán. Ó wá fi lè tán báyìí kí ló tún wá kù lẹ́yìn rẹ̀? I was okay, wa madha ba'da Ramadan, and what next after Ramadan? That is, kene tó kù. Sotana nuni, kò tán. Ó ṣẹ́kù, bó ṣe wá ṣẹ́kù yẹn, a rí wípé à ń tìláwà ní Ramadan, ẹlòmíì dẹni lọ́n tán yẹn ní Ramadan. Ẹlòmíì rákà márùn-ún kì í bọ́mọ lọ́wọ́ kódà kábàrà alákọ̀ọ́kọ́ kò dọ̀ bọ́mọ lọ́wọ́. Yóò lè bá ní. Ẹlòmíì ń ṣètọrẹ àánú sọ́tún ó ń ṣe sí òsì. Àwọn nǹkan wọ̀nyí tá à ń ṣe ní Ramadan yìí ṣó ti wá lọ náà nù ní kò tí ì lọ. Ọ̀dà àwọn iṣẹ́ olóore tá a tún wà ń ṣe eléyìí tí ọwọ́ ọ̀tún ń ṣe tọ́wọ́ àlàáfíà òsì ní ìmọ̀ ṣó ti lọ náà nìyẹn kò tí ì lọ. Ọ̀dà gbogbo ẹnu tí à ń bọ́ ìtìámù masakin àwọn ẹni tí à ń bọ́
àwọn ẹnu tí à ń bọ́ bá a ṣe ń bọ́ wọn yẹn ṣe tí wọ́n parí náà nù ní kò tí ì parí àwa ní pé Ramadan lọ bí Ramadan ṣe wá lọ yẹn sáwọn nǹkan yẹn náà tí wàá bá lọ náà nìyẹn kò bá lọ eléyìí ni ó fà nígbà táyì nìkan rẹ̀ ṣẹlá Muhammad sallam Ọlọ́run bá purify ṣẹlá Muhammad ó purify ọkàn rẹ̀ ó purify lisanu rẹ̀ ó purify fuad ọkàn ó purify lisan ahọ́n ó purify ìjókòó Ànábì sallallahu alaihi wasallam Ọlọ́run purify rẹ̀ Ọlọ́run purify ìrìnà Ànábì sallallahu alaihi wasallam Ọlọ́run purify ìsọ̀rọ̀ sí Ànábì sallallahu alaihi wasallam Ọlọ́run purify ìrìn sí Ànábì sallallahu alaihi wasallam Ọlọ́run wá mú àwọn àyà kan ní Qur'an al-Karim alákọ̀ọ́kọ́ Ọlọ́run sọ wípé ma dalla sahibukum wa ma gawa àṣẹ Ànábì sallallahu alaihi wasallam sọ pa rẹ̀ yìí ẹni tí ọ̀fọ̀nú fọ́ra ni kò sì máa sọ ń tà fìràn in taba fẹ́ràn àfá rẹ̀ sí kíkọ́ lọ fún tàlàfà Ànábì Jibril alayhi salatu wassalam so in mú ṣẹ́bọ̀ àbánàbí báyìí yóò gbà ti dùnú yóò gbà ti tara láti lọ gbé fún ẹni tá fẹ́ gbéṣẹ́ náà fún ta ló ń tọ̀ ọ̀nà Muhammad sallallahu alayhi wasallam bákan ẹ̀wẹ̀ wa ma yantiqu anil hawa eléyìí tá ń sọ yìí ọwọ́ ní sọ́sù Najm ọlọ́ni wa ma yantiqu anil hawa Ànábì kìí sọ̀rọ̀ fẹ́nu ó sọ bá ṣe gbààwẹ̀ Ọlọ́run là kalẹ̀ bá ṣe gbààwẹ̀ Ànábì analyze ẹ̀ fún wa bá ṣe gbààwẹ̀ nígbà tá bá gbààwẹ̀ kí la ṣe nígbà táwẹ̀ bá dé kí ni tá máa ṣe nígbà tá bá tún wá ń lọ tẹnu bodò kí la tún máa ṣe àbí kí la tún ṣe Ọlọ́run sáwọn àlàyé kalẹ̀ fún ṣẹlẹ̀ Suratul Najm Ọlọ́run ní pé wa ma yantiqu anil hawa ẹni tá a fi ṣẹ́rán àtẹni tá a lọ jẹ́ fún àwọn méjèèjì Ànábì àti Jibril wọ́n ṣe kí ni o wọ́n ń sọ̀rọ̀ ọ̀fẹ́ ẹnu àyẹ̀ká náà nù ní láàyè míì tọ́lọ̀ sọ pé wa zaka jalisuhu faqala allamahu shadidul quwa jíjókòó Ànábì òun àti Jibril alayhi salatu wassalam nígbàtí Jibril wá fún ní iṣẹ́ tó wá fún ní ayal Qur'an Jibril wá fún lẹ́ni tó gbé fún pẹ̀lú wípé Ọlọ́run ló fi rán mi ìsìgbọ́dọ̀ jí nǹkan láàyè ń bẹ̀ ó gbé fún Ànábì sallallahu alaihi wasallam Ànábì náà sì gbà pẹ̀lú dùnú Ọlọ́run pé allamahu afima shadidul quwa ta ni shadidu bẹ́ẹ̀ ó dá Jibril alayhi salatu wassalam that is aburú kan ọ̀rọ̀ Ọlọ́run nígbàtí mú bọ́ fún oníṣẹ́ ńlá ó náà wá gbà ọ wá fi ìdùnnú gbà láti jẹ́ fún àwọn àlùmọ̀ àti àwọn sàhábà al-kiram ẹlẹ́ẹ̀kẹrin bẹ́ẹ̀ wa zaka basaruhu faqala ma zaga al-basaru wa ma tagha ìrìnà Ànábì bá a ṣe fún ní ìrìnà bó ṣe ń fi náà kí al-Qur'an fáwọn sàhábà tó àtàjẹ́ àlùmọ̀ Ànábì ò fojú ẹ̀ rírì kúrì kọ́ wá mọ̀ sọ́kúsọ Ànábì ò fojú ẹ̀ rírì kúrì kọ́ wá mọ̀ tàgámúgámù àbí kọ́ mọ̀ gbé nǹkan sí nǹkan no Ànábì ò ṣe bẹ́ẹ̀ Ànábì fojú rí ó gbé sínú akílù rẹ̀ ó gbé sínú làákàyè rẹ̀ ọjọ́ ó sì gbé kalẹ̀ fún wa that is bọ́lá bá ṣe gbélé lọ́wọ́ náà ló ṣe ń jẹ́ fún wa sallallahu ta'ala alayhi wa sallam bákan náà ẹ̀wẹ̀ Ànábì sallallahu alaihi wasallam tá ń sọ̀rọ̀ pa rẹ̀ yìí Ọlọ́run bá gbé àwọn onírànránṣẹ́ fún ó sì gbà tọkàn tara ó gbà tẹ̀mí tọkàn láti lè bá àríṣẹ́ náà jẹ fún àwọn àlùmọ̀ àtàwọn sàhábà ilé Yorùbá nígbàtí àfà yìí tó wá ròyìn ṣẹlá Muhammad àti Ọlọ́run bá Ta'ala Ọlọ́run bá ròyìn àfà náà tó wá ṣe kíni òun náà tó wá tẹnubọ̀ nípa tọ́lọ́run bá tó fi ròyìn ṣẹlá Muhammad sallam pẹ̀lú àwọn àfọ̀mọ́ tá ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí jẹ́mọ́ bàtà àgbọ̀ ilé ìwà tán kí ni tó tún wá ṣẹ́kù fún wa eléyìí tá a gbọ́ sílẹ̀ yìí a rí pé ẹni tọ́lọ́run bá máa torí ẹ̀dá ayé àtọ̀run náà ní ṣẹlá Muhammad sallallahu alaihi wasallam Ọlọ́run bá gbé kalẹ̀ fún wa kó máa jẹ́ atọ́nisọ́nà wa ó mú Kùránì wá fún wa kó máa jẹ́ manhaju fún wa ó mú hadisi wa ó mú ànábì wa àti hadisi àti súnà rẹ̀ kó náà tó máa jẹ́ kí ni kó máa jẹ́ manhaj ìyẹn pé sílábọ̀sì fún wa
tá a lè máa tọ̀ tá a lè máa ké tí ó sì máa jẹ́ ìtọ́sọ́nà fún aláyé ń bí àti àwa àti àtúnbọ̀ ní ẹ̀yìn wa. Jama ilé láti wá lọ síbi àwọn tó wá kàn gangan gbọ́n nínú Ramadan á fún wa lẹ́yìn Ramadan. Aláwọ̀ kan bẹ̀ á pè ọ̀kan ní al-a'malu khair ba'da Ramadan, àwọn iṣẹ́ olóore lẹ́yìn Ramadan. Dára iṣẹ́ olóore náfìlà táyàn nígbà tí Ramadan ń bẹ àwa là ipa náfìlà àìpa láìjẹ́ kó pa wá lára. A ṣe náfìlà lọ́sàn-án, a ṣe lóru, a ṣe ní ìyálẹ̀ta, a ṣe nígbà tó rùn gbogbo táìmù. A sákè ń fẹ́ kásìkò kan bọ́ láti mọ́ sọ́kọ́ àní ṣe náfìlà, torí pé lára kéèyàn tó máa súnmọ́ lọ ní náfìlà wà o, lára kéèyàn tó máa súnmọ́ lọ ní Kùránù kíké wà o, lára kéèyàn máa súnmọ́ lọ náà ní tàtọ́wùrù wà o. A ní náfìlà tàtọ́wùrù, a ní àwẹ̀ tàtọ́wùrù, ìlà àwọn eléyìí náà wà o. Lára kéèyàn tó máa súnmọ́ lọ ní kíni ó ní ká máa ná ní kọ̀kọ̀ àti ní gbangba, lára ìlú wà o. Lára kéèyàn máa súnmọ́ Ọlọ́run ó ní ká máa dá okùn ẹbí pọ̀ lọ́wọ́ o. Lára kéèyàn máa súnmọ́ Ọlọ́run ní kéèyàn máa tọ́jú ọmọ òrukàn. Ẹ gbọ́, kéèyàn máa tọ́jú ọmọ òrukàn, torí pé tọ́jú ọmọ òrukàn Ànábì sọ fún wa láàyè kan pé òun àtẹni tí ń tọ́jú ọmọ òrukàn báyìí làwọn sọ̀rọ̀ lálẹ́ kìyàmà. Ó ṣe báyìí báwọn sọ̀rọ̀ lálẹ́ kìyàmà lélẹ̀, ẹ máa tọ́jú ọmọ òrukàn. Bẹ́ẹ̀ náà lè bá ń tọ́jú opó, ibẹ̀ kọ́ là ń lọ lónìí. So pẹ̀lú bọ́rọ̀ yẹn ṣe wá rí báyìí, a wá rí wípé náfìlà tá a dákọ sílẹ̀, tàtọ́wùrù àwẹ̀ tá a dákọ sílẹ̀, kẹrẹ́tùlù Kùránù tá a dákọ sílẹ̀, àwọn náfìlà àṣegbọrẹ, àwọn àwẹ̀ àgbàgbọrẹ, ara ẹ̀ náà ló wà. Bákan náà sítù Shawwal ba'da Ramadan, ara ẹ̀ náà ló wà. Nínú ẹgbàá ọ̀rọ̀ kan tí Anas ibn Malik radiyallahu ta'ala anhu gbà wá àti Abu Hurairah radiyallahu ta'ala anhu, wọ́n ní pé man sama sita Shawwal ba'da Ramadan kasiyamu dahar, ẹni ó bá gba situ Shawwal lẹ́yìn Ramadan náà onítọ̀hún dà gẹ́gẹ́ ẹni tó fi odidi ọdún kan gbà àwẹ̀ ni. Ẹ wò kẹ́ ẹ wọ́n bá lè kí ọlá agba Ramadan tán oṣù kan, nígbà tá a gbà tán àtúwá mú sítú Shawwal mi àtúwá file lórí. Ẹlẹ́pẹ̀ sítú Shawwal ní pé àwẹ̀ mẹ́fà lẹ́yìn Ramadan náà pè síta mẹ́fà sítú Shawwal. Wọ́n á jà kó pé sítú Shawwal àwẹ̀ mẹ́fà lẹ́yìn Ramadan àtúwá àgbàmọ́. Bá a ṣe wá àgbàmọ́ yẹn yóò wà dábẹ́ pé wọ́n á fi di ọdún kan gbà àwẹ̀ sùf. Ẹ rí i pé ọba Ta'ala, ọba tó nífẹ̀ẹ́ wa, ọba tó níkẹ́, ọba tó láàánú sí wa ni. Kẹwàá gbà àwa láwọn bá ṣe wá gbà, ṣùgbọ́n máa ń dájọ́ sí pé kó tó di pé inú wa yìí ó tún dí padà, ó ń lọ́ra padà bó ṣe fírò yìí. À ń parí Eidul Fitri lọ́la tá a fi kọ́ lọ́njọ́ bọ́ aláìkúbọ̀ aláyàrá wa. À ń parí ní ọ̀la báyìí, a sì ń bẹ̀rẹ̀ sítú Shawwal níjọ́ bóyá Tuesday ni àbí Wednesday ni àbí káṣá mi sọ pé sítú Shawwal yẹn a tètè gbà kó tó di pé inú yìí yọ mọ́ súnra kì padà, torí pé mímọ́ gbà àwẹ̀ lásán gan, torí pé àṣìyàmú jùnà gbígbà àwẹ̀ gbígbà ì máa ń jẹ́ kí àwọn nǹkan kọ̀ọ̀kan tó lè fẹ́ mọ́ kó yà jẹ ni, bí àwọn nǹkan ẹ̀ṣẹ̀ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ abẹ́sẹ̀ ńláńlá àwọn ẹ̀mọ́ gbọ́pọ̀ lára yẹn. Lápèjúwe ẹni tó yẹ pé kò lè mọ̀ wo fóònù, báyá yóò play géèmù ni, báyá yóò ta dáìsì ni, báyá yóò play tẹ́tẹ́ ni, ọpátì nínú àwẹ̀ jùnà nìyẹn. Ǹjẹ́ sí pé òun ní nǹkan ní fíìmù látara ọ̀dálẹ̀, ọpátì nìyẹn, jùnà nìyẹn. Ǹjẹ́ sí pé ìwòkuwò gbà básọ́rù rẹ̀ ìwòkuwò ni, fọ́ádù rẹ̀ ìwòkuwò ni, sámúrù rẹ̀ ìwòkuwò ni, ìgbọ́kígbọ́ ni. Ó wá gbogbo àwọn nǹkan báyìí tì nínú kí nínú Ramadan. Bẹ́ẹ̀ náà ni wípé nígbà tí Ramadan ò tó wá sí mọ́, àwọn tó pàtí Ramadan yìí ó tún padà wá ṣe kí ni, ó wá padà síbẹ̀ aburú ilé ọlọ́mọdé káríwé. Ṣùgbọ́n àwa pàtì àwa ní pé ìntàfi wá ṣe léyìn ó wá pakítí mọ́lẹ̀ láti wá gba sítú Shawwal ba'da Ramadan. Sítú Shawwal yìí lára tatawwu ni, kò ń ṣe ọ̀ranyàn, ṣùgbọ́n sunnatu muakkada ni. Ẹ gbọ́, súnà tó jẹ́ mú àkàtà àkápámọ́ ní pé nígbà téèyàn bá gbà ẹ̀san tí yọ́ gbà ó gbòdìdí ẹ̀san ọdún kan gàbádáyá.
bó ṣe gbá yẹn ó lọ wá ní ẹ̀san rẹ̀ lọ́dọ̀ èmi kọ́ ni màá gbà bẹ́ẹ̀ sì ni pé mi ní gba tí náà mọ́ tèmi náà ìkànnù ni àwọn aláwọ̀ bá ṣe wà láìsí ẹ̀ bóyá méjì màá gbà lọ́sẹ̀ kan ní bóyá méjì míì lọ́sẹ̀ míì méjì míì lọ́sẹ̀ míì títí eléyìí fi kúrò ń bẹ̀ nípa tàwẹ̀ inú. Bákan náà lára àwọn ẹ̀ta tún lè mọ́ gbà nígbà tí sọ̀rọ̀ Ramadan mọ́ wọ́n ń pe àwọn àwẹ̀ kan ní ayyamul bid. Kí ni àwẹ̀ ayyamul bid tán sọ̀rọ̀ ń parẹ́ yìí? Ayyamul bid náà ni àwọn àwẹ̀ inú oṣù kọ̀ọ̀kan lóṣù ojú ọ̀run ìkọ́sí Gregorian calendar oṣù ojú ọ̀run Muharram ayyamul bid wà ń bẹ̀, Safar ayyamul bid wà ń bẹ̀, Jumadal awwal akhir bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àwọn ayyamul bid wà ń bẹ̀. Kí wá ní ayyamul bid? Ayyamul bid ní pé 13th 14th and 15th oṣù ojú ọ̀run náà pè ní ayyamul bid tá a lè pè ní white fasting. Àwọn abiwá lè rè pé ṣé Islam náà láwẹ̀ funfun nínú ni? Islam láwẹ̀ funfun kí ló fàtàwọn pé bídù ní pé lásìkò yẹn ó ní òṣùpá tí ń bẹ ní sámà yọ́ làgbò náà fi ń pè ní kí ni ayyamul bid. Èèyàn ọmọ gbà àwẹ̀ ní òsì mọ́ lò tàwẹ̀ sún bẹ́ńlẹ̀ èèyàn ọmọ gbà bẹ́ẹ̀ náà ni àwọn àwẹ̀ ọjọ́ yawmul isnayni wa yawmul khamis eléyìí náà tó wà ń bẹ̀ eléyìí náà àwẹ̀ tatawwu ni eléyìí náà kí ni àwẹ̀ tatawwu ni yàtí àwẹ̀ àgbàgbọ́rẹ̀ ni wọ́n. So àwọn nǹkan wọ̀nyí jàmá tá a bá kíyèsí dáadáa á rí wípé ọba Ta'ala ó ṣí wálẹ̀ kò fẹ́ ká wá pàdé òun láti wá jẹ gbàgbé láti wá kó sínú náà rẹ̀ torí pé Ọlọ́run ní pé ma asaba min hasanati famin Allah ẹni tó bá ṣẹlẹ̀ sí dáadáa ọ̀dọ̀ Ọlọ́run ti wá o wà máa sọ mi sẹ́yà min nafsik tó bá ṣẹlẹ̀ sí láburú ọwọ́ ara ilẹ̀ fífa o Ọlọ́run bá Ta'ala sí ni ọba tó nípọn tó níyà tó nípọn lọ́wọ́ ní kọ́dá kan fi jẹ kọ̀ọ̀kan wa jàmáà. Lẹ́yìn eléyìí a tó wá bọ́ sí abala nàwáfìlì àwọn náfìlà kan bẹ tá a lè máa yàn tàràwí ò sí mọ́ lóòótọ́ àmọ́ kìyàmù léèlú ń bẹ tàràwí ò sí mọ́ sẹ́ àmọ́ kìyàmù léèlú ń bẹ ẹ̀rí ilé ń bẹ sọ́tù Muzammil ẹ̀rí ń bẹ sọ́tù Isra sọ́tù Muzammil ọlọ́ni bismillahir rahmanir rahim ya ayyuhal muzammil qumil layla illa qalila ọlọ́ni pé ìrẹ́ tó wọ́n pé dasọ bòmí zammiluni dasọ bòmí ta ní ń sọ bẹ́ẹ̀ arábìnrin sọ́bẹ̀ tó fà ní fún Nana Khadija radiyallahu ta'ala anha nígbàtí ó lọ sínú Gharul Hira láti lọ máa mẹditéètì nípa ta ni Ọlọ́run bó Ọlọ́run sì jẹ́ àkọ́kọ́ ọjọ́ tí ìbàlákẹ́ bí ọyọjú sí ọ wá ní ìwà ẹranko ní ìwà pé kọ́ báyàn lẹ́rù ẹ̀rú bá ànábì ọ̀họ́ torí pé ẹni tí ò lè tó kí ni tí ò dúdú ẹ̀rí ànábì ṣe kí ni ọ̀sá kéèsè kọ́ sáni sàtójò sàtójò ní pé nǹkan tó rí òrìrú ẹ̀rí torí pé ànábì Ọlọ́run fẹ̀ kan ní tẹ́lẹ̀ Ọlọ́run bóyá sí ìbá wọn lẹ́rù ọlọ sábà yẹn náà Khadija radiyallahu ta'ala anha ó ní zammiluni dasọ bomi Ọlọ́run wá sọ pé ya ayyuhal muzammil mo kọ́ tó ní kọ́ dasọ bomi o qumil layla illa qalila dìde ní òru kódà kó mọ́ jù gbà bélòó kan fi dìde fọ́lọ́ọ̀bà Ta'ala nisfahu àbọ̀bẹ̀ ìdajì ibẹ̀ awin kusuhu àbí ká tó dá ìdajì ẹ̀ sí méjì qalila ó fi dá fúláfìdí fọ́lọ́ọ̀bà Ta'ala ẹ̀rí kan nìyẹn tọ́lọ̀ tó kí ni o ká dìde fún Ọlọ́run láti máa ṣe náfílà nígbà tá à ń ṣe tarawih ìyẹn tá à ń pè ní bàbá wa ń pè ní asari tá a máa ń pè ní asamu tarawih nígbà tá à ń kí asamu ni ò sí mọ́ lóòótọ́ náfílà mi ń bẹ pàápàá àwọn náfílà kan bẹ wọ́n ń pè wọ́n ní arrawatibu mu'akkada àti bákan náà arrawatibu gairu mu'akkada rawatibu mu'akkada tá à ń sọ̀rọ̀ ń pa rẹ̀ yìí òun náà ni àwọn súnà kan náfílà ni eléyìí tí a máa ń yàn ká tó kí àwọn àrùn kan mo ní ká tó kí àwọn àrùn kan ẹ̀rí Ummu Habiba radiyallahu ta'ala anha tó jẹ́ òfin Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ìyá yìí sọ̀rọ̀ ńjọ́ kan ó ní pé sami'tu Rasulullah sallallahu alaihi wasallam òun gbà tó sallam sọ wípé man raka'a arba'a raka'ataini qabla kulla yawmin aw man raka'a ihda 12 raka'ataini kulla yawmin bana Allahu baytan fil janna sallallahu radiyallahu ta'ala anha
ó ní pé ànábì sọ wípé ẹni ó bá dún ní mọ́ láti máa yan náfílà rákà 12 lójoojúmọ́ ẹni báwọn ò ní máa ṣe bẹ́ẹ̀ kọ́lọ́n bá àlékè ọlá kọ́ mọ́ kọ́ ilé kalẹ̀ fún àlìjánná. inú ẹgbàá wa mi wọ́n ní pé ẹni tí bá ń kí rákà 12 ní ojoojúmọ́ wọ́n ti kọ́ ọ́ lẹ̀ fún ẹ̀gbọ́ wọ́n ti kọ́ ọ́ lẹ̀ fún lálùkìyàmọ̀ ilé tí yóò dé sí sallallahu alayhi wa sallam. àwọn ẹni òsìmọ́ lóòótọ́ àwọn afọwọ́ analyse ẹ̀ kalẹ̀ wọ́n ní pé arba rọ́kàá kọ́bílà zuhuri rákà 4 kátókè zuhuri bákan náà rọ́kàátání bàdà zuhuri rákà 2 lẹ́yìn zuhuri asiri òsì ń bẹ rọ́kàátání bàdà al-maghrib rọ́kàátání bàdà al-isha rọ́kàátání kọ́bílà al-fajr kí là ń pè ní fajiri alfajari náà ni ìrun àsùbá kí ló gbé kí ni alfajari méjì ló wà ìkan kadhib ìkan sadiq kadhib tá ń sọ̀rọ̀ ń pa rẹ̀ yìí a lè pè ní alfajari tí ọkọ̀ là ká tó padà wá kírun subuhi gangan subuhi náà ni wọ́n pè ní fajiri torí pé kí ni ń bẹ ní àsìkò tálfajari ó là la fi ń pè ní kí ni o ìrun àárọ̀ subuhi asiri nìkan ni ò ní tọ́ nígbà tẹ́lẹ̀ yìí náà tó wá ṣẹlẹ̀ báwọn náfílà kanu àwọn ilé à ń pè ní sunnatun rawatibu almuakkada sunna tá a máa ń dún ní mọ́ táwa kan pamọ́ sunna tá a wá kí ń dún ní mọ́ tó pé pẹ́rù mú àkádà lòun tiẹ̀ ń bẹ lára àwọn tó fẹ́ dàkọ sílẹ̀ fún wa yìí náfílà náà ni lára ẹ̀ ní asiri wa rọ̀kàtání قبل العصر أو 4 ركعات قبل العصر يكانوا لين عصر كسي بكنا ركعتان قبل المغرب وبالتالي ركعتان بعد المغرب عليك ركع méjì ká tó kí maghrib bákanáà tún lè kí rákà méjì بعد maghrib ẹ̀dílé ń bẹnu tíra tó pè ní fíkíù ìsìlámi bákanáà fíkíù súnnà ó wà bẹ́ẹ̀ ní báàbù sọ̀láti ń bẹ̀. bákan náà ẹ̀wẹ̀ ìṣá yìí wá rọ́kà àtàní kọ́bùlà lè ìṣá alẹ́kẹ́ráká méjì ká tó kí ìṣá ọwà bẹ́ẹ̀. wọ́n wá bí alẹ́ rẹ̀ pé bó láti wá kí ráká méjì ká tó kí mọ́gìbì ṣé mọ́gìbì máa ń dúró dé yẹn ni àfà mọ́gìbì máa ń dúró dé yẹn dáadáa ẹ gbọ́ á pè é tá a bá pè sílẹ̀ láàrin ìṣẹ́jú tí wọ́n fi ṣe ìkọ́mọ̀ yẹn téèyàn bá ṣe náfílà ńbẹ kò sáburú ńbẹ kí tún lẹ́rìí mi nínú hadisi Abi radiyallahu ta'ala anhu ó ní pé ad-du'a'u bayna al-adhani wal-iqama la yurad ìyẹn ní pé àdúrà téèyàn bá ṣe láàrin pé wọ́n pèrun wọ́n tún wá ṣe ìkọ́mọ̀ wọn ìdá padà fún yàn wọ́n wá ní pé lára pé àdúrà náà tún náfílà náà tún wà àtúwá lè ṣàdúrà míì náà níbẹ̀ ká tó ṣe kẹ́ ká tó lọ kí Maghrib àfọ́ àádá nínú àwọn fòrò wọ́n ní pé ṣé Maghrib nìkan náà wà nìkan ṣe Maghrib nìkan tó ń pé láàrin ipa pẹ̀rún Maghrib àti pàwọ́ akérò Maghrib àlàfo yẹn kéré díẹ̀ ó kéré jọjọ kéèyàn ṣe náfílà áwù àbí kéèyàn ṣe dùá níbẹ̀ òṣèlè téèyàn bá sì yóò ṣe níbẹ̀ ṣùgbọ́n a pè ní ar-rawatibu ghayru mu'akkada ilé yorùbá àwa bọ́ sórí kíkẹ́ al-Qur'anul Karim àyè kíkẹ́ al-Qur'anul Karim wa ọlọ́run bá ta'ala ń sọ fún wa nínú al-Qur'an ọlọ́run yìí pé wa minal layl fatahajjad bihi nafilatan laka asa an yab'athaka rabbuka maqaman mahmuda tí náfìlà lèyìn ọlọ́run ní ẹ kírun ẹ jẹ́ kírun lóru ẹ wá tún padà wá máa kí al-Qur'an tí ó gbé kéèyàn máa kí al-Qur'an yìí yóò gbéyàn débi tó ga marhatul a'la àyíkan tó ga yóò gbéyàn débẹ̀ àti kéèyàn máa kí al-Qur'an gbogbo ògbà Ramadan ni ó wá sí mọ́ nígbà tí Ramadan wá sí mọ́ yìí kí ni tí a ní kí Qur'an mọ́ náà mọ́ kí Qur'an kódà a mọ́ ké ní gbogbo ògbà lóòrèkóòrè lójoojúmọ́ má jí lọ́jọ́ kan kó má ṣe kó má débi pé ó rí pé o kí al-Qur'an ó tiẹ̀ wá kéré tán bóyá ìwé 4 àbí ìwé 2 lè kó o ké lójúmọ́ kan inú Islam nígbà tí ó sì Ramadan mọ́ jama
ẹ rí pé àwọn àyè wọ̀nyí tọ́lọ̀ bá ti sọ̀rọ̀ nípa rẹ̀ yìí nípa al-a'malu al-khair ba'da ar-Ramadan adakọ̀ wípé sunnatun ar-rawatib aw as-sunnatun ar-ratiba bákan náà a tún dákọ̀ pé kí ni o salatu tahajjud aw qiyamul layl tàbá ní pé tahajjudu aw tahajjud àbí qiyamul layl bí ma'na wahid ìtumọ̀ kan náà ni tahajjud ìrun tó yẹn máa ń dárun mọ́jú dìde kí bákan náà qiyamul layl kìyàmù ni wípé kò ní jẹ́wọ̀ nìkan lọ́wọ́ dárun yẹ kí ó tún pe àwọn ará ilé rẹ̀ yálà ọmọ àbíyàwó àbábúrò àbẹ́gbọ́n kẹ́ ẹ lè bá àjọ kí ní jàmá náà fi ń pè ní kìyàmù layl ṣùgbọ́n gbò náà la máa ń kí òru náà la máa ń kí méjèèjì tahajjud ní pé ìwọ nìkan dá dìde ọ̀ǹda kí àmọ́ kìyàm yẹn pé ẹ̀yọ̀ dìde papọ̀ lẹ́ẹ̀kan náà láti jọ máa kírun fún ọlọ́run ọba àlékíọlá bákan náà wẹ̀ alwitiru irun kan bẹ tán pè ní wítìrì irun yìí a máa ń kí a lè kí látẹ̀yìn ìṣáì ẹ̀gbọ́ a ní pé a lè kí láti ẹ̀yìn ìṣáì títí tó tó di pé àlùfájàrí ẹlẹ́ẹ̀kejì yọ làbá wa torí pé ànábì sallallahu alaihi wasallam arákùnrin kan Abu radiyallahu ta'ala ní ọgbà wa látọ̀ sílẹ̀ àwọn sọ̀rọ̀ yìí pé awsini khalili bi thalath awsini khalili bi thalath ó ní kí ọ̀rẹ́ mi ààyò mi ó sàsọtẹ́lẹ̀ mẹ́ta kan fún mi kí ilẹ̀ àkọ́nà àbítọ́lẹ̀ náà ni wípé ó sọ fún mi wípé kí n jẹ́ tí ó mọ kírun duha Allahu akbar kí n jẹ́ sí kí ni o tí ó mọ kírun duha irun yálẹ̀ta irun duha náà ń pè bẹ́ẹ̀ bákan náà ẹ̀wẹ̀ kí n jẹ́ tí ó mọ gba ààwẹ̀ ayyamul bid tá a sọ lẹ́ẹ̀kan yẹn ààwẹ̀ 13 14 àti 15 sójú ọ̀run bákan náà kí n jẹ́ tí ó mọ kí wítìrù irun yìí la mọ́ kí nígbà tó bá ké tàràwí ìtàn á rí pé ṣáfì àti wítìrì náà ni wítìrì wá pé sórí ìdànràn ọ̀nà wítìrì a lè kí mẹ́ta ká kí méjì ká tún kíkan lè ká sálámọ̀ a lè kí mẹ́wàá káyìkẹ́lẹ́ kọjá mọ́kànlá ká sálámọ̀ a lè kí méjìlá káyìkẹ́lẹ́ kọjá mẹ́tàlá ká sálámọ̀ nítorí wítìrì nìyẹn tàbí èyí tí ò ṣe é pé torí pé inna Allaha wítìrù la yuhibbul witra ọba àbí tààlà ọba tí ò ṣe é pé ni ó sì nífẹ̀ẹ́ sí nǹkan tí kí ni yuhibbul witra ó sì nífẹ̀ẹ́ sí nǹkan tí kò ṣe é pé ẹ bọ́jà mọ́ lábẹ́ báyìí náà láti wá sọ́lọ́ síbi ìtọ́lọ̀bàtà tó wá sọ fún wa inú Al-Qur'an Al-Karim nípa pé man jaa bil hasana gbogbo eléyìí tí à ń ṣe dáadáa ni o bá a ti ń ṣe dáadáa nínú àwẹ̀ ni ò sí mọ́ yìí á tún máa ṣe dáadáa náà pẹ̀lú rẹ̀ dáadáa tọwọ́ tún tálàfíà sí ní mọ̀ dáadáa ni torí pé ń bá ń ṣe dáadáa náà láti gbà padà káṣí ẹ̀ mọ̀ tọ́mọ̀ pé ń tá a ṣe dáadáa fún ní ọ̀sán fún ọ rárá o kò ní síbẹ̀ kò ní rí bẹ́ẹ̀ o mo tiẹ̀ mọ́ sọ pé owó tá a ní tá à ń fún Ọlọ́run wọ́n sọ pé o fún Ọlọ́run sọ pé ọ̀yá Ọlọ́run ni Ọlọ́run tá a yá nìkan yóò dápadà fún wa nígbà tá a expect àti bàtà àtúnwò expect yóò dápadà fún wa jàmáà ẹ jẹ́ kí sáwọn kan yìí dáadáa Ramadan ò sí mọ́ lóòótọ́ àwọn àwẹ̀ àtìgbàgbọ́ rẹ náfílà àgbàgbọ́ rẹ kẹrà àṣegbọ́ rẹ iṣẹ́ olórí àṣegbọ́ rẹ ń bẹ ókùnlẹ̀ fún wa bá a ṣe ń tọ́jú ilé nígbà táwẹ̀ ń bẹ ká tún máa tọ́jú ìgbà tí ò sáwẹ̀ náà mọ́ bá a ti ń ṣe kí àwọn èèyàn táwọn ẹgbẹ̀gbà tí ò sí ká tún máa ṣe kí àwọn èèyàn bá a ti ń ṣe tá à ń ṣe yìí á di pé gbogbo ládàá bẹ̀ àwa náà la ní ẹnìkan ò sì ní bá a gba rárá wà ń bẹ̀ látara bẹ́ẹ̀ al-a'malul khayr látara aqwal wal af'al bákan náà wal infaq a máa ná ní ti dáadáa a máa sọ ní ti dáadáa àti bẹ́ẹ̀ lọ dúpẹ́ lọ́dọ̀ bàtà àlá ọba tó fún wa ní eléyìí sọ dákun ọlọ́mọ ṣàṣàlú fún ọlọ́run ba ọlọ́run má jẹ́ kí àwùjọ yìí ọlọ́run má jẹ́ kí wọ́n jóná má jẹ́ kí iléeṣẹ́ má jẹ́ kó jóná ọlọ́run ba gbogbo àwọn tó ń ṣe nígbọ̀wọ́ ètò yìí Bahrul Hikmah ibú ọgbọ́n ọlọ́run má jẹ́ kó gbọ́n wọ̀nyí ọlọ́run ba bá ní ṣàánú fún yín bá ní kó bá ní rìn lọ́wọ́ ọlọ́run ba àkúrò bí sọ́fún ẹ̀sọ́fún ọlọ́kùn min kulli dhanbi wastaghfirullaha inna Allaha ghafurun wadud wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ọpẹ́ ni fún Ọlọ́run bá kí àwọn àfáwà tí wọ́n ti ṣe tafsir tiwa tí ó dálé lórí kí ni ó kàn lẹ́yìn ààwẹ̀ torí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí wọ́n ti rò pé Ọlọ́run ṣe ààwẹ̀ kúkú ti parí ẹlòmíì gan nínú ọ̀rọ̀ rẹ̀ yóò mọ ní ìsọnulọ́gbọ̀n ààwẹ̀ àbí bọ̀ alhamdulillah wípé ààwẹ̀ ọdún yìí Ọlọ́run ó ṣe ní ìrọ̀rùn fún wa alájì ẹ ti ka àwọn nǹkan tí
a mọ̀ ṣe tí bí Ramadan ṣe parí àmọ́ ìbéèrè wà láti ilé táwọn èèyàn ti fi ṣọwọ́ sí wa. Lára ìbéèrè tí wọ́n béèrè ni wípé ṣé ládá tí èèyàn gbà téèyàn bá ń ka Quran nínú àwẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ fún wa pé téèyàn bá pe aláàfin kan nínú àwẹ̀ yìí ládá 10 ni tí ládá yẹn náà ni ẹrú ó gbà tí àwẹ̀ bá ti parí tí ládá kan náà ni kíka Al-Qur'an. Alhamdulillah rabbil salatu wa salam ala rasulillah. Ẹ̀rí àwẹ̀ ilé ẹ̀kọ́ kan ni tá lọ síbẹ̀ tá lọ pé ọ̀tá wá ṣe exam tá wá pass ó ní àwẹ̀ ẹlòmíì yọ lọ bẹ̀ kò ní pass ìyẹn túmọ̀ sí pé ẹni tó lọ sí ilé ẹ̀kọ́ àwẹ̀ tọkàn lọ síbẹ̀ lásán tí orí nǹkan mú bọ̀ wá lára àwọn tó lọ sí ilé ẹ̀kọ́ àwẹ̀ ni pé ẹni tó lọ sí ilé ẹ̀kọ́ àwẹ̀ ọgbà àwẹ̀ ní ṣe tìlá Qur'an nínú súrà tó sọ́tù sharhi ọlọ́ni pé suratul Qadr ọlọ́ni pé iná sẹ́nà fílẹ̀ kọ́dì bismillahir rahmanir rahim iná sẹ́nà fílẹ̀ Lailatul Qadri wa ma adraka ma Lailatul Qadri Lailatul Qadri khayrun min alfi shahr that is Lailatul Qadri khayrun min alfi shahr tọ́lọ́ ń bá fi hàn ṣe kò ń Lailatul Qadri yẹn ó lóore ju ẹgbẹ̀rún oṣù lọ àwọn àfáà wá jókòó wọn tó tójú bọ̀ a ní pé òru ó lóore ju ẹgbẹ̀rún oṣù lọ ó túmọ̀ sí pé iṣẹ́ tá a bá tún ṣe ń bẹ̀ náà tún lóore ju ẹgbẹ̀rún oṣù lọ náà tún nìyẹn àwọn akẹ́ Qur'an atọ́kùn àǹkẹ́ Qur'an sẹ́ nígbà tá àǹkẹ́ Qur'an a wá rí wípé Qur'an tá à ń ké yìí nígbà tí ò sí àwẹ̀ àràfí kan láàdá 10 ni àwẹ̀ wà ń bẹ ẹ̀gbọ́ àwẹ̀ wà ń bẹ wọ́n túmọ̀ sí pé láàdá 10 times 1000 times láfìgbà torí pé kí ni bẹ́ẹ̀ ni times 1000 times that is 10 times 1000 láfìgbà torí pé Lailatul Qadri khayrun min alfi shahr gbogbo tá a bá tafsir rẹ̀ níyẹn o níbẹ̀ ni Qurtubi o gbogbo tá a bá ń ṣe ń bẹ̀ á ṣe kí ni wọ́n mọ̀ fún wa ní àdìpèlé ẹ̀san títí táwọn yóò fi lọ gbà tí ó bá wá sáwẹ̀ mọ́ arafi kan harfun láàmú harfun mímú harfun. Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Kí lórúkọ àti bí ẹ ti ń pè wá? Salaam alaikum, kí lórúkọ yín àti bí ẹ ti ń pè wá? Salaam alaikum rahmatullahi. Fún àǹfààní àwa tí a wà ní ilé, nọ́mbà tí a lè pè sí ó náà ní 070-133-79504. Lẹ́ẹ̀kan sí àwa tí a wà nílé tí a fẹ́ jẹ ẹ̀bùn tí wà nílẹ̀ fún wa fún ọdún eléyìí tí a fẹ́ ṣe yìí. So fún nọ́mbà tí a pè sílẹ̀ kan sí 133-79504. Salaam alaikum. Salaam alaikum. Wa alaikum salam. Kí lórúkọ àti tẹ́tí ń pè wá? Orúkọ mi ni Oyèkọ́mi Mújìdá Adégbà. Oyèkọ́mi Mújìdá láti Adégbà yìí. Fún àwọn aláṣẹ ní kò sí ṣé ní béèrè fún àfáà wa ni àbí ẹ fẹ́ mú nọ́mbà? Salaam alaikum. Salaam alaikum rahmatullahi. Wa alaikum salam. Kí lórúkọ àti tẹ́tí ń pè wá? Wa alaikum salam. Kí lórúkọ yín? Kí lórúkọ yín? Kí lórúkọ? Múmìnà Àkàndé ló ń pè láti Èkó. Múmìnà Àkàndé láti Èkó. Marhaba. Alhamdulillah. Ṣé ẹ ní ìbéèrè fún ustaz wa ni àbẹ́fẹ́ mú nọ́mbà? Kí lẹ sọ? Ṣé ẹ ní ìbéèrè fún ustaz wa ni àbẹ́fẹ́ mú nọ́mbà? Ẹ fẹ́ jẹ̀bùn? A fẹ́ mú nọ́mbà. Fún wípé ẹ̀ ń pè wá láti Èkó, àwọn aláṣẹ wọn ní ká má béèrè kankan lọ́wọ́ yín. Tí ẹ bá lè bá wa níbí ni àmọ́ ọ̀nà Èkó ó jìnnà gan. Ìrẹsì ti wà nílẹ̀ fún yín, sẹ̀mó àti 5,000 naira wọ́n ní kí a fún yín. Ẹgbọ́n náà ọba tóbi alájà. Mú ní ẹgbọ́n náà ọba tóbi. Ẹ ṣé gan. Salaam alaikum rahmatullahi. Wa alaikum salam. Ẹ yí rédíò yín sílẹ̀. Abdulhafiz láti Ṣakí. Ẹ kú ọdún. Ẹ ṣé gan. Ẹni ẹ kí wa bí? Ẹ ṣé gan. Wa alaikum salam. Kí lórúkọ àti bí ẹ ti ń pè wá? Oyèkọ́mi Mújìdá láti Adégbà. Oyèkọ́mi Mújìdá láti Adégbà yìí.
wọ́n ẹ ti pè lẹ́ẹ̀kan tẹ́lẹ̀ àbí alájà oyè kàn mí alájà Mujidat salamu alaikum rahmatullahi salamu alaikum salamu alaikum kí lórúkọ yín àti ìdẹ́tí ń pè wá ẹ tún orúkọ yín sọ kí lórúkọ Nasfat láti Ìbàdàn. Nafisat Nasfat láti Ìbàdàn. yes ma ẹ ṣe ń gan ma ṣe ní bèrè fún àfà ṣe ní bèrè fún àfà wa ni alájà salamu alaikum alájì ìbéèrè tí wọ́n wà níbà yìí tí a fẹ́ tí wọ́n fi ṣọwọ́ tí dáhùn yẹn tán o tí kò fi wọlé náà ṣe wá nígbà tí ó wà sí àwẹ̀ yìí bá a ti ń tìláwà nígbà táwẹ̀ náà sì mọ̀ tìláwà àmọ́ ládàá yẹn kàn lè mọ́ tó téèyàn mọ̀ gbọ́ngbà táwẹ̀ ń bẹ̀ ẹ gbọ́ ó lè mọ́ tó eléyìí tá à ń gbà nígbà tí àwẹ̀ ń bẹ̀ so láyé mi kò ṣùgbọ́n à ń tìláwà àkọ́kọ́ à ń fara ṣe ẹ̀kejì à ń fọkàn ṣe ẹ̀kẹta à ń fẹnu ṣe so bó mẹ́tẹ̀ẹ̀ta téèyàn ń lò yẹn yóò mọ̀ gbára lórí ni bá a ti wá ń dara wa láàmú tá à ń tìláwà kódà ẹni tí ò mọ kéwúké ó sàn fọ́ sí ara ẹ̀ pé ó náà ṣàn wò rán pé yóò gbà ládàá sí irú ẹni tí ò mọ Kùránì kà yẹn táàbẹ̀ ṣe wá tán báyìí ṣé tó náà bá wá gbé jẹun kúkú máa wò ṣé yóò tún gbà ládàá tí ò sáré tí ò sáwọ yọ gbalada wọn sàn fọsí àkókò nsáfẹ mọ tọ wọn à ń fi agídí pé àléfù ó fẹ́ ní wákàtí márùn lórí rẹ̀ ó tó pa àléfù já yọ gbalada rẹ̀. yóò gbalada rẹ̀ Allahu Akbar. lára béèrè tí ó wà mí báyìí ni pé wọ́n ní ẹni tí kò láǹfààní láti gba ààwẹ̀ Ramadan pé bóyá lóbìnrin àbọ́kùnrin tí bóyá ara àbí nǹkan ṣe dẹ̀ ṣé ṣítà ṣàwà ni yóò kọ́kọ́ gbà ní àbí ààwẹ̀ tó mísì. bismillahir rahmanir rahim wa sallallahu alaihi wa sallam ṣe rí kí ni yẹn kí sọ́nà méjì ká ní pé ẹni tí ọ̀rá ń fà ní àti gbààwẹ̀ nígbà táwẹ̀ ń bẹ̀ kí ni tó ṣẹlẹ̀ sí àfọwádìí eléyìí o kálá rẹ̀ lè yá ká ní para rẹ̀ ò yá Al-Qur'an náà ti wá làkalẹ̀ fún wa ipe ẹni tára rẹ̀ ọba ti yá o kó fàwẹ̀ sílẹ̀ àbára rẹ̀ ṣe wá yá ẹni tí a ṣe wàrà rẹ̀ sún yá lẹ́yìn tí ń fi ìdí ọmọ abẹ́ tó lóyún sínú ara ọ̀yá náà láàkà sí. So bẹ́ẹ̀ náà tára rẹ̀ wá yá náà bí kò ṣe ráyè láti gbà àwẹ̀ yẹn tí bá ń ṣe fídíyà fẹ́ni tí ń gbà àwẹ̀ kọ̀sáburú nù rẹ̀. ìyẹn tó bá ń bọ́ aláwẹ̀ tí bá ń bọ́ aláwẹ̀ tó bá ti bọ́ aláwẹ̀ kò nídìí láti gbà àwẹ̀. tó bá ti bọ́ aláwẹ̀ so wọ́n ti ṣe ń fúyẹ́ fún nípa wípé àwẹ̀ tí ń gbà yẹn o ó ṣe ń fúyẹ́ torí pé kí ni ti ń bọ́ ẹni tí ń gbà àwẹ̀ lọ́wọ́. táwẹ̀ bá tán táwẹ̀ bá wá tán yóò gbà ṣùgbọ́n yóò gbà nígbà tí ó bá rọ̀ lọ́rùn ni. n tí wọ́n ń béèrè ni pé aláàjì ṣé ṣítà ṣàwà ni àkọ́kọ́ gbà ní àbí mẹ́fà yẹn. ẹ ṣeun. ẹ jẹ́ mú àpèjúwe kan wá fún fóbìnrin tó yẹ pé ó rí nǹkan oṣù rẹ̀ ló fi mísì àwẹ̀ bóyá ó mísì 5 àbí 6 àwẹ̀ ti wá tán báyìí èwo ni ó ṣe bẹ́ẹ̀. ẹ ṣeun eré tó da kọ́kọ́ ṣe jù ń bẹ̀ torí pé sítú ṣàwàl ọlọ́jọ́ kọ́kọ́ yanjú sítú ṣàwàl yẹn ná kọ́ padà wá máa yanjú àwẹ̀ ọ̀ranyàn rẹ̀ mí ṣùgbọ́n àwọn afáàkọ́tà sọ pé ìbá kúkú fẹ́ kan ojúlówó àwẹ̀ gan ẹ gbọ́ tó bá gbójúlówó àwẹ̀ yẹn tọ́lọ́ bá wá fún nígbà láàyè kọ́ mọ́ gba sítú ṣàwàl yálà ó gbà parí àbíkọ́ gbà parí ṣùgbọ́n torí pé àwa kọ́la ni kíní yìí tí mẹ́láyà wa yìí ọlọ́run bá lóyún ó sì lè gba nǹkan rẹ̀ ní at any time. Ustaz ká tó kúrò lórí ọ̀rọ̀ ṣítà ṣàwà ààwẹ̀ ti tán lẹ́nu àti dúpẹ́ fọ́lọ́run ẹ̀rẹ̀ ti sọ fún wa pé kó tó di paradí kó tó di pé ara padà sípò kó tó di pé gbogbo ẹ̀ ṣe ṣé báwẹ̀ ṣe kú tán lẹ́nu ṣáà lè bẹ̀rẹ̀ ṣítà ṣàwà lọ́la ni ń gbé ká kúkú bẹ̀rẹ̀ gbogbo ẹ̀ papọ̀. ẹni tó dáa jù náà ni wípé èyí tó dá ṣítù ṣàwà onígbà tá a lè parí àwẹ̀ báyìí tá a kírun lọ́la ọlọ́jọba alẹ́kùnbọ̀ aláyé tá a kírun lọ́la ọ̀dà tó fẹ́ sinmi díẹ̀ àtúnsinmi jọ Tuesday
ẹ gbọ́ Wednesday ọ̀dà kéèyàn bẹ̀rẹ̀ torí pé ó dáa títí sábà téèyàn bá gbà léra wọn lẹ́yìn Ramadan ẹ̀san ńlá ni àdìpínlẹ̀ ẹ̀san láti. àní àfà àní ọ̀la ọjọ́ ọdún téèyàn lè fi gbà ó. àlè gbà ó àlè ọjọ́ ọdún. Salamu alaikum rahmatullahi wa barakatuh. Hello, salamu alaikum. Kí lorúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá? Akande Surajudeen láti Èkó. Ó ṣe àṣọwọ́ àwọn Èkó lè ní ṣá. Alhamdulillah. Ṣé ẹ ní ìbéèrè fún? Ṣé ẹ ní ìbéèrè ní abẹ́fẹ́ mú nọ́mbà? Ṣé ká béèrè ṣé ó yẹ mú nọ́mbà? Number 1 to 10. Number 1 to 10. Number 1 to 10. Number 4. Number 4. Number 4. Ṣé wà pẹ̀lú wa Alhaji? Number 4. Number 4. Number 4. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì Muhammad sallallahu tí mo fẹ́ gbọ́ nìyẹn. Ọmọ mélòó ló bí? Ọmọ méje. Ẹ sọ ìyá àwọn ọmọ ẹ pé ìyá báyìí ló bí báyìí o, ìyá báyìí ló bí báyìí. Nínú ọmọ méje yẹn, ìyàwó mélòó lánàá bí ní? Kàdíjà ló bí Fátímà. Ó yá ẹ jẹ́ mú kókó simple fún yín. Ọmọ mélòó ni Kàdíjà bí? Ọmọ mélòó ni Kàdíjà bí? Mélòó ni wọ́n? Ó lọ́jà. Alájì, ẹjẹ́ àgbé ìpè láti lé. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Kí lórúkọ àti dẹ́tí? Orúkọ mi ni Ibrahim Adétọ̀nà láti Olómi Olúǹde Prayer Group. Ibrahim Adétọ̀nà láti Olómi Olúǹde Prayer Group. Fún pé o pè wọlé, ó dà pé o dẹ̀ clear láti pè wọlé lánàá tí network ò dáa. Ó ti jẹ ráìsì ọdún, Allahu Akbar, sẹ̀mó àti spaghetti. So ó ti wà nílẹ̀ fún ọ, kò jù bẹ́ẹ̀ lọ. Má wulẹ̀ mú nọ́mbà tó gbọ́. Okay, sir. Àtẹ̀kbír. Allahu Akbar. Ẹ ṣe gan ẹ bá wa kílé o, aṣọdún ayọ̀. Àmín. Àmín. Salamu alaikum rahmatullahi. Kí lórúkọ yín àti tẹ́ ti ń pè wá? Hello. Kí lórúkọ àti tẹ́ ti ń pè wá? Adéṣopé ló sára ní sọ̀rọ̀ láti Sango. Adéṣopé láti bo? Sango. Sango ti Ìbàdàn àbí Sango ti Ògùn State? Sango Ìbàdàn níbàyí. Sango Ìbàdàn níbàyí. Wípé ẹ wà nítòsí Samanda, ẹ máa bọ̀ ní Samanda báyìí. Ẹ wá gba rice, sẹ̀mó àti spaghetti, kò jù bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá lè bá wa báyìí kẹ́ wá gbà kẹ́ fi sọdún. Salamu alaikum, ẹ ṣe gan. Salamu alaikum rahmatullahi. Kí lórúkọ yín àti tẹ́ ti ń pè wá? Láti Amúlòkó. Láti Amúlòkó. Bello Tawakal láti Amúlòkó. Ẹ ti wípé ẹ pè wọlé lénìí torí èní a béèrè lọ́wọ́ èèyàn jù púpọ̀, a kò fẹ́ fún èèyàn lẹ́bùn ni. Ẹ ti jẹ rice tẹ́sẹ̀ lọ́la, ẹ wá gba sẹ̀mó, múni ẹ wá gba sẹ̀mó náà tẹ́rò lọ́sàn ọ̀la, ẹ gba spaghetti, oúnjẹ alẹ́ ti complete. Salamu alaikum. Wa alaikum salam. Ó yá, salamu alaikum rahmatullahi. Wa alaikum rahmatullahi. Ṣé bẹ́ẹ̀ kí lórúkọ yín àti jẹ́ ti ń pè? Díkọ̀ ló ń sọ̀rọ̀ láti Apẹtẹ. Díkọ̀ láti Apẹtẹ. Ráìsì ti wà nílẹ̀ fún yín, sẹ̀mó àti spaghetti. Mo ní ráìsì wà nílẹ̀ fún yín, sẹ̀mó àti spaghetti. Tẹ́ bá lè bá wa ní Samanda báyìí kẹ́ wá gbẹ́bùn yín. Salamu alaikum rahmatullahi. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Kí lórúkọ àti ibi tẹ́ ti ń pè wá? Orúkọ mi ni Aminata Taofik láti Yemẹtu. Aminata Taofik láti Yemẹtu. Bẹ́ẹ̀ni sà. Ẹ wá gba ráìsì ní Samanda tí ẹ bá lè débí within 15 minutes. Ẹ wá gba, mo ní tẹ́ bá lè débí báyìí
tí ò ní pẹ́ ẹ wá gba rice ẹ wá gba sẹ̀mó ẹ wá gba spaghetti àmọ́ tó bá ti ju 15 tẹ́ bá ti mọ̀ pé kò ní ju 15 minutes lọ ẹ sọ díjọ́ mi láàrin 15 minutes ẹ bá lè bá wa mí báyìí ẹ wá gba rice sẹ̀mó àti spaghetti salamu alaikum rahmatullahi barakatuh aṣọdún ayọ̀ the last caller for today wa alaikum salam wa rahmatullahi barakatuh kí lórúkọ àti tẹ́tí ń pè wá. Akíndélé Àsánàt ọmọ àjò. ẹ tún sọ adékíní. kí lórúkọ yín. Akíndélé Àsánàt. Akíndélé Àsánàt láti olómi olúndé. Ọmọ àjò. láti ọmọ àdìo abẹ́òkúta nìyẹn. Allahu Akbar ẹ ti jẹ rice sẹ̀mó àti spaghetti mo lẹ ti jẹ rice spaghetti fún ọdún pẹ̀lú sẹ̀mó a pè yín lẹ́yìn ètò alẹ́ ti jẹ rice sẹ̀mó àti spaghetti. Salamu alaikum. Ẹ kúrò yes sir kí lórúkọ yín àti ìdẹ́tí pé wà. Yes sir. Kí lórúkọ yín. Orúkọ mi Wálé Abdullahi o. Wálé Abdullahi láti bo. Láti Àkóbọ̀ Ìbàdàn. Láti Àkóbọ̀ Ìbàdàn Wálé Abdullahi òfin ní àbí. Bẹ́ẹ̀ni sà. Allahu Akbar wípé ẹ pè wọlé ẹ ti jẹ rice sẹ̀mó àti spaghetti àwọn alẹ́kọ̀ọ́ ramtula ẹ bá wa kí mú àtàwọn ọmọ aṣọ́dún ayọ̀. a kú ọdún aṣọ́pọ̀ rẹ̀ ẹ ṣe ẹ̀kọ́ ètò. yes sir salamu alaikum alhamdulilayi rabbil alamin a sì ń bọ̀ lórí ìpè alájì kó tó di pé a fi ètò rọ̀ sí ibì kan náà ṣé bí ó ṣe jẹ́ pé ọ̀la ní àkíyàn ẹni tó wá gbààwẹ̀ láti jọ ó wá ń retí pé àlá tí ó wọlé tí ó fi yọ sàkà àlá tí ó wá wọlé tí ó lè yáwó kó fi yọ sàkà. alhamdulilayi rabbil alamin kò sí láì fi nígbà tó bá mọ̀ yìí pé àlá tí ó padà wọlé lẹ́yìn bàtà bá kírun tán àbí níjọ́ náà àbí níjọ́ kejì kó sàmì sọ yìí pé òun dá gbèsè yẹn padà kó mọ̀ pẹ́lẹ̀ láti bá fi yọ zakatu lè fitiri fẹ́ni tó fẹ́ yọ zakatu lè fitiri tí ó bá ti rí i pé àǹfààní wà ní sí fún òun láti dá padà kó wulẹ̀ mọ́ ya kó fílẹ̀ kó mọ̀ ya torí pé ọ̀nàbí sọ pé ládàrára wà ládàrára níyẹn lára ẹ̀sìn mọ́ nira yẹn lára. Allahu Akbar Allahu Akbar Allahu Akbar bó ṣe rí nù. alhamdulilayi rabbil alamin adá ọpẹ́ fún Ọlọ́run kí ó tó di pé àwọn àfáà ṣe àdúrà fún wa láì ní gbára lásìkò ààwẹ̀ lábẹ̀rẹ̀ pẹ̀lú alhamdulilayi a fẹ́ yọrí ẹ̀ pẹ̀lú alhamdulilayi a bẹ̀rẹ̀ pẹ̀lú bismillah a fẹ́ yọrí ẹ̀ pẹ̀lú alhamdulilayi rabbil alamin àwọn bàbá wa wọ́n máa ń dá wákà kan wọ́n á ní àkọ́kọ́ Ramadan náà ìkẹ́ ìgẹ̀ ní àárín Ramadan náà àforíjì ìgbẹ̀rin Ramadan náà ìṣẹ̀lú ìdọ́mọ Ọlọ́run gbogbo àti ìkẹ́ àtàforíjì tàtọrọ nínú Ramadan Ọlọ́run mọ́sá àṣẹ fún wa wọ́n tí wọ́n máa ń dáwọ́kà pé tí àwẹ̀ bá ń bọ̀ wọ́n á ní mọ̀rẹ̀yàbá àbíkáyà Ramadan àmọ́ nìsín àwọn sọ pé màsàlámàtì yá Ramadan màsàlá ẹ bá mi gbé màsàlámàtì yá Ramadan màsàlámàtì yá Ramadan màsàlámàtì yá Ramadan ẹ fún wa ní àdúrà. Ọlọ́run adúpẹ́ lọ́dọ̀ rẹ̀. Alhamdulillah. Ọlọ́run adúpẹ́ lọ́dọ̀ rẹ̀. Alhamdulillah. Àwa yìí náà là ń dámọ̀ràn pé àwẹ̀ ń bọ̀ wá ọba wa láyé. Àwọn kan ń bẹ àjọ ń gbẹ̀ngbẹ́ pájọ gbà kó bá wọn láyé. Àwa ìlàtọ̀jọ́ àjọ bẹ̀rẹ̀ àtúnjọ ń gbà á lọ àwọn kan tó kú sójú ọ̀nà. Allahu Akbar. Àwa ìlàtọ̀ àjọ fẹ́ yọrí ẹ̀ báyìí àti yọrí ẹ̀ náà lónìí. Àsìkò tó ní ìsìn báyìí. Àti yọrí ẹ̀ nù. Ó túmọ̀ sí pé Ọlọ́run tó sọ wa ìbẹ̀rẹ̀, ó sọ wa dáàrin, ó sọ wa dé parí. Wàláhì mo bára wa dúpẹ́ pọ̀ mo bá ìjọ ìdúpẹ́ gidi gan jù. ẹ tún máa fi kún pé gbogbo àwọn tó ń ṣe onígbọ̀wọ́ ètò yìí. mo ń bọ̀ bẹ́ẹ̀ náà ni mo bá ìjọ ìdúpẹ́ àti gbogbo àwọn tó máa ń ṣe onígbọ̀wọ́ ètò yìí láti national láti zone láti branch Ìbàdàn àwọn bàbá wa àwọn tó gbẹ́bùn kalẹ̀ pé ẹ máa jẹ̀bùn wọ́n ṣe fọ́ọ̀lù àtàwọn tó kówó sílẹ̀ àtàwọn tó fàsìkò wọn lẹ̀ àwọn technical group tí ń wò nílé ẹ̀yin tẹ́ ń wà nílé àwọn tí ń bẹ lókè òkun tá ń bẹ tòsí ń bí báyìí àwọn tí mẹ́lá Ọlọ́run mọ́sàbádúró sí Ọlọ́run bá Ọlọ́run
mo fẹ́ àwa náà ní ẹ̀ńtàdà sọ́lọ́ pé wọ́n lọ́n kó tó dẹ̀ mí ní tí mo fẹ́ ni yóò ṣe fún wa ní tí mo fẹ́ ni yóò fi lẹ́ wa lọ́wọ́ bàbá wa pàtàkì ní zọ̀ bàbá báyà Abdulaziz ọlọ́dà mọ̀jẹ̀ kan kúrò ẹ̀mí o mọ̀jẹ̀ kan gbélé gbúrò tọ́wọ́ ẹ̀kọ́ gbé tánà gbúrò nílé bàbá wa dékèlú sàádálà bá dúró táwọn náà lọ́wọ́ bá gbogbo àwọn bàbá tá a ní Nasfat ní Ìbàdàn ní zone lọ́yọ̀ ọlọ́run mọ̀jẹ̀ kí n kẹsẹ̀ mi wọn o mọ̀jẹ̀ sáwọn àlẹ́ àtàwọn náà tá a jọ̀dọ̀ táǹkó káàkiri mọ̀jẹ̀ kí n kẹsẹ̀ mi táwọn náà lọ́wọ́ bá dákùnrin sàdún fún ọlọ́run bá dákùnrin fún ọlọ́run bá a'udhu billahi minash shaitanir rajim rabbana la tuzigh qulubana بعد أن هب لنا إنك أنت الوهاب يا عزيز يا غفار يا رب العالمين إنك على كل شيء قدير والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه وسلم والسلام عليكم ورحمة الله تعالى وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. eléyìí láti fi sọ fún wa wípé Ramadan ó parí ni o BAHRUL HIKMAH kò tí ì parí ní every Friday ní ọjọ́ Jímọ̀ ẹ máa pàdé wa lórí ètò bákan náà láti sọ fún wa wípé iléyá ti kù iléyá ó ti súnmọ́ wa ń sìn à ń retí ẹ̀yin tẹ́fẹ́ ṣe onígbọ̀wọ́ ètò yìí ní ọdún tó kọjá aláwọn èèyàn tí wọ́n ṣe BAHRUL HIKMAH lóore tí wọ́n kọ́ ẹ̀bùn sílẹ̀ aláwọn tó gbẹ́ran sílẹ̀ aláwọn tó fi ráìsì sílẹ̀ ayé ti wá sílẹ̀ o iṣẹ́ ọlọ́rẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ládá ti bẹ̀rẹ̀ à ń retí mọ́kà níbi báyìí à ń retí hajj níbi báyìí tábàtì ẹlẹ́rí bíi mẹ́wàá mọ̀ṣálá à ń retí àgbò níbi báyìí à ń retí ráìsì à ń retí aṣọ aláwọn tó kọ aṣọ fún wa ní last year gbogbo ẹ̀ là ń retí ẹ mọ̀ kó bọ̀ lágbára lọ́wọ́ ọlọ́run á fi jíṣẹ́ á fi gbogbo ẹ̀ pátápátá bẹ́ẹ̀ ṣe ti fún wa báyìí tàbí láàfin jíṣẹ́ subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin sallu ala